gbọ̀pẹ́ tí a mú wá. Àkọ́bí Ọlọ́run wa Jésù gbọ̀pẹ́ tí a mú wá. Gbọ̀pẹ́ tí a mú wá. Àkọ́bí Ọlọ́run wa Jésù gbọ̀pẹ́ tí a mú wá. Gbọ̀pẹ́ tí a mú wá o. Àkọ́bí Ọlọ́run wa Jésù gbọ̀pẹ́ tí a mú wá. Èmi ò yàn bàbá. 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 Ìyá Ọlọ́run májẹ̀mú o. Owó yẹ ọba tó bá májẹ̀mú mọ́. Ìyá Ọlọ́run májẹ̀mú o. Agbára borí gbogbo agbára láyé. Ìyá Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó bá májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi lónìí o. Agbára mi kọ́ o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi lónìí o. Agbára mi kọ́ o. Ní ọmọdé tó fi fẹ́ràn mi. Ní ọmọdé tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Orẹ́pọ̀ bàbá, orẹ́pọ̀ ọmọ, orẹ́ láyé mi, rẹ́gẹ́ bí ọmọ òwò, èmi ò bàbá. Èmi ò yàn bàbá. Èmi ò yàn bàbá. Orí rẹ̀ pọ̀ bàbá. Orí rẹ̀ pọ̀ ọmọ. Orí rẹ̀ láyé mi. Gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi ò yàn bàbá. Kábíyèsí Ó ṣé o. Ó ṣé o. Ó ṣé o. ọba mímọ́ ẹ máa ṣe wò. Ó ṣé o. Orí ayé ẹ máa ṣe wò. Ó ṣé o. Ó ṣé o. Olúwa lónìí rẹ̀, àyè àṣẹ́kù rẹ̀. Ẹ lórí
ìyanu. Ìdáyé mi tọ́lọ́run jẹ́ wúlò, ó yẹ ló bàbá. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí ọwọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde, èmi máa rọwọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run láti kàṣíyè, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yánu. Èmi táyé mi tọ́lọ́run jẹ́ owó, ó yẹ jogún bàbá. Kábíyèsí o, Ó ṣe é o, kábíyèsí o, ó ṣe é o, ọba mímọ́ ẹ máa ṣe o. ó ṣe é o, Olórí ayé ẹ máa ṣe o. ó ṣe é o, ó ṣe é o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni, agbára Ọlọ́run dùn mí o. Agbára mi kọ́, Agbára mi kọ́, agbára Ọlọ́run ni, ìwà láyé mi lónìí o. Agbára mi kọ́ o. Ọmọdé tó fi fẹ́ràn mi, bí ọmọdé tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ rárá, mo fẹ́ rí pé Jésù fẹ́ràn mi. Mi ò máa di tó fi fẹ́ràn mi. Mi ò máa di tó fi fẹ́ràn mi. Mi ò máa rárá. Mo ṣáàyè pé Jésù fẹ́ràn mi. Jésù yóò, Jésù yóò, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo dídán. Jésù yóò, Jésù yóò, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo dídán. Ọba tọ́lá rẹ̀ yíyáyíyá, gbogbo ènìyàn bá mi gbólúwa ga. Ọba tọ́lá rẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Ọba tọ́lá rẹ̀ yíyáyíyá, gbogbo ènìyàn ẹ bá mi gbólúwa ga. ọba tọ́lá rẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọba tọ́lá rẹ̀ yíyáyíyá, gbogbo ènìyàn bá mi gbólúwa ga. Ọba tọ́lá rẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọba tọ́lá rẹ̀ yíyáyíyá, gbogbo ènìyàn ẹ bá mi gbólúwa ga. Olúwa ṣe wò, Olúwa ṣe wò, gbogbo èèyàn gbà ó bàbá. Olúwa ẹ ṣé, gbogbo èèyàn gbà ó bàbá. Olúwa ṣe wò, Olúwa ṣeun o, Olúwa ṣeun o, ó gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, ó gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé. Ọlọ́run o. Èmi ò ṣe ní jó, Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Mi ò ṣe ní jó.
Ọlọ́run tó dá wọn òkè ìgbà yìí. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbà yìí. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbé ga wò bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbà yìí. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ní Olúwa lóore rẹ̀ lórí àwa ọmọ rẹ̀ dá. Ọpẹ́ ìyìn àjọlá ni mo mú wá bàbá. Ní Olúwa lóore rẹ̀ lórí àwa ọmọ rẹ̀ dá. Ọpẹ́ ìyìn àjọlá ni mo mú wá bàbá. Ní Olúwa lóore rẹ̀ lórí àwa ọmọ rẹ̀ dá. Ọpẹ́ ìyìn àjọlá ni mo mú wá bàbá. Ní Olúwa lóore rẹ̀ lórí àwa ọmọ rẹ̀ dá. Ọpẹ́ ìyìn àjọlá ni mo mú wá bàbá. Gbogbo tó bẹ láyé lónìí Olúwa lógo. Gbogbo tó ń bẹ láyé lónìí Olúwa. Igi ìgbóyè òkun kò mọ̀ dúró. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ nìkan. Torí náà mójúbà fún bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Nítorí wípé ó jẹ́ kí ipò ọba tí ó yàn mí tó fi mí jẹ kó bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Èyí ni lọ́pọ̀ mi ṣe pọ̀ jaburata níwájú rẹ̀. Mo sọ wípé o ṣé fún títóbi agbára inú ayé mi láti lè wà nínú ìyẹn ọjọ́ kan nínú oṣù yẹn ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún oṣù àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá mo gbórúkọ rẹ ga o, àìmọye orúkọ mo sọ wípé o ṣe èyí fún gbóore láti wọ́n ṣe nínú ayé mi ní òrèdòrè nígbà gbogbo. Òun láti mú kí ipò ọba, ipò àṣẹ tí wọ́n fi mí sí tí òjò kọ́ bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ó bàbá tójò kó bàjẹ́ lọ́wọ́ mi. Èyí tó yẹ wípé kí ni à ń fi àánú àti òrùfẹ́ dá mi láre ní gbogbo ọ̀nà láti mọ sọmi dálágbára nínú rẹ. Àyè láti lè rí ìyẹn ọjọ́ kan yẹn mẹ́ẹ̀ẹ́dógún oṣù onígbàdúgbò onímẹ́ẹ̀ẹ́dógún oṣù láyọ̀ àti ní àlàáfíà láti lè wà níwájú láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, láti lè fọwọ́ ọkọ rẹ mọ́tò wípé o ṣe bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ tó ní gbogbo ògo, ìwọ ni mo gbéga o. Ìwọ tó ní gbogbo ìyìn, ìwọ ni mo gbéga o. Ìwọ tó ní ọpẹ́ àti ìyìn àti ọlá tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹni tí fi ìfẹ́ pé ìwọ ni mo gbéga. Oore ńlá ni èyí tí wọ́n ṣe láyé mi nígbà gbogbo lọ́dọ̀ gbogbo lóòrèdóòrè. Ìyanu ńlá ni èyí tí wọ́n ṣe láyé mi ní gbogbo ọ̀nà ní gbogbo gbà. Olúwa mo sọ wípé o ṣe, ayérayé mo sọ wípé o ṣe, atóbijì mo sọ wípé o ṣe, olórọ̀fẹ́ mo sọ wípé o ṣe. Ó
fún agbára rẹ, fún títóbi rẹ, fún wàláyé rẹ, fún ìjẹ́rìí iṣẹ́ ìyanu iṣẹ́ ìgbàlá yẹn nígbà gbogbo ayé mi. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Títí lèmi ò mọ yìnyín o, lèmi ò mọ pé orúkọ rẹ ga, lèmi ò mọ fọpẹ́ fún ọ ipò ṣe ọba àgbà wọn pé Olúwa gba ẹ̀yìn fún gbogbo ara tí wọ́n tún ṣe ní àfẹ̀jùmọ́ ìdí òní ní àwòrán yìí nínú ayé mi nípasẹ̀ ìyìn. Ògo ni fún orúkọ rẹ. Mo sọ wípé ṣe bàbá, mo sọ wípé ṣe ọmọ, mo sọ wípé ṣe ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A wà nínú ìyìn ẹ̀kan ní ìyẹn ọjọ́ kan nínú oṣù, ìyẹn tí ń ṣe mẹ́ẹ̀ẹ́dógún oṣù. So a lọ kà nínú ọ̀rọ̀ Ọlọ́run Deuteronomy orí 7 ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 9. So ẹ jẹ́ ká múra láti yin Ọlọ́run nítorí wípé ó jẹ́ olótìtọ́, ó sì jẹ́ olódodo, ó sì dára sí wa lọ́pọ̀lọpọ̀. Deuteronomy orí 7 ẹsẹ̀ 6 dé 9. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí wípé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo èèyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Olúwa kò fi ìfẹ́ rẹ̀ sí yín lára, bẹ́ẹ̀ ni kò yàn yín nítorí tí ẹ̀yin pọ̀ ní iye ju àwọn èèyàn kan lọ. Nítorí pé ẹ̀yin ni ó tilẹ̀ kéré jù nínú gbogbo èèyàn. Ṣùgbọ́n nítorí tí Olúwa fẹ́ yín àti nítorí tí òun fẹ́ pa ara tí ó ti bú fún àwọn bàbá yín mọ́ ni Olúwa ṣe fi ọwọ́ agbára mú yín jáde. Ó sì rà yín padà kúrò ní oko ẹrú, kúrò ní ọwọ́ Fáráò ọba Egypt. Nítorí náà kí ìwọ kí ó mọ̀ pé Olúwa Ọlọ́run rẹ, òun ni Ọlọ́run olóòótọ́ tí ó pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn tí ó fẹ́, tí wọ́n sì pa òfin rẹ̀ mọ́ dé ẹgbẹ̀rún ìran. Tá bá wo ẹsẹ̀ Bíbélì, ó ń sọ fún wa dáadáa wípé nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo èèyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Èmi àti ẹ, Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe wá ní ènìyàn mímọ́ ọ̀tọ̀ ju gbogbo àwọn ènìyàn tí ó wà lórí ilẹ̀, láti ṣe wá ní ẹni ògo, ẹni pàtàkì, ẹni ọlá, ẹni iyì. Kìí sì ṣe wípé torí pé mo pé àbí mo yẹ àbí mo sàn ju àwọn kan lọ àbí mo rẹwà ju àwọn kan lọ. Kìí ṣe pé ohun kan ni mo kó kalẹ̀ gẹ́gẹ́ bí owó àbí ọrọ̀ àbí wúrà fàdákà àbí ilé tí mo sọ pé mo kó fún Ọlọ́run tọ́lọ́run fi ṣe mi tó fi ṣe mi lẹ́ni ọ̀tọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ náà bákan náà. So ó wu Ọlọ́run ni láti ṣe ẹ́ ní ẹni ọ̀tọ̀, láti ṣe mi ní ẹni ọ̀tọ̀. Ní èyí tí ó yàn wá, tó yàn mí láti ṣe èmi àti ẹni mímọ́ tó dára ju gbogbo àwọn ènìyàn tí ó dá lọ lórí ilẹ̀ alààyè. So ìdí ni tó jẹ́ wípé o gbọ́dọ̀ mọ̀ wípé ìwọ náà gbọ́dọ̀ dá ẹ̀mí ìmoore padà sí ọ̀dọ̀ Ọlọ́run láti yìn, nítorí wípé kí ni ìfẹ́ ńlá àti àánú ńlá àti òyọ̀nú ńlá ní eléyìí láti ṣe ọ́ ní ẹni ọ̀tọ̀, láti ṣe ọ́ ní ẹni mímọ́. Kìí ṣe ní ẹni ọ̀tọ̀ nìkan, kìí ṣe ní ẹni mímọ́ nìkan,
ṣùgbọ́n tó dára ju gbogbo àwọn ènìyàn tí ń bẹ lórí ilẹ̀ lọ. Ọlọ́run nìkan ṣoṣo lẹ́ni tó lè ṣe, kì í ṣe gbogbo ènìyàn ni wọ́n ń ṣe léyìí fún, kìkìdá àwọn tí wọ́n bá rí oore ọ̀fẹ́ àti àánú gbà nìkan ni. So ọ wà lára àwọn tí wọ́n rí àánú àti oore ọ̀fẹ́ gbà, ló ṣe wà lára àwọn tí Ọlọ́run ṣe lẹ́ni ọ̀tọ̀, ẹni mímọ́ fún ara rẹ̀. Ẹ̀gbọ́n, ó ní fún ara rẹ̀ ló ṣe wá ní ẹni ọ̀tọ̀, ẹni mímọ́. Kì í ṣe pé ẹnìkan lọ́lọ́ bẹ̀ fún wa àbí lọ́lọ́ san owó kan fún un láti gbé kó sí wa lẹ́nu, ṣùgbọ́n fún ara rẹ̀ ló ṣe ọ́ lẹ́ni ọ̀tọ̀ àti ẹni mímọ́ fún òun. Fún ara rẹ̀ ló ṣe mí lẹ́ni ọ̀tọ̀ àti ẹni mímọ́ fún òun. So ìdí tó fi yẹ fún ọ, ìdí tó fi yẹ fún mi láti yan Ọlọ́run lógo, láti gbé orúkọ rẹ̀ ga, láì wo kíni ìlàkọjá mi àti ipò tí mo wà, nítorí pé dídára rẹ̀ sí mi àti sí ọ kì í ṣe nǹkan tá a lè mọ fẹ́nu ròyìn, nítorí pé yìí ni a yìn Ọlọ́run. So a lọ lórí àwọn iṣẹ́ Bíbélì yẹn. Olúwa kò fi ìfẹ́ rẹ̀ sí yín lára, yẹn pé kò fi ìfẹ́ rẹ̀ sí mi lára, kò fi ìfẹ́ rẹ̀ sí ọ lára. Ìtumọ̀ ní pé kíni, kì í ṣe pé kò fẹ́ràn mi, ṣùgbọ́n tí ń sọ ní wípé kíni, kì í ṣe wípé kíni, nítorí wípé ajẹ́ni tó fẹ́ràn jùlọ, àdájẹ́ni tí ó dára jùlọ, àbẹ́ tó pé, kì í ṣe pé ajẹ́ni tó ń ṣohun tó ní ìwúrí fún òun Ọlọ́run alààyè jùlọ ló sì ṣe ọ́ lẹ́ni mímọ́, ló sì ṣe mí lẹ́ni mímọ́, ló sì ṣe ọ́ lẹ́ni ọ̀tọ̀, ló sì ṣe mí lẹ́ni ọ̀tọ̀ tó dára jùlọ ju gbogbo àwọn ènìyàn lọ. No. Èkejì, bẹ́ẹ̀ ni kò yàn yín nítorí tí ẹ̀yin pọ̀ ní iye. Mo rò pé iná ìwọ náà ti gbọ́n. Kì í ṣe nítorí pé bóyá olówó lọ́wọ́, ọlọ́lá, ọlọ́rọ̀, oníyàn àbí ọmọ èèyàn, olẹ́sẹ̀ ẹsẹ̀ rẹ̀ gùn gẹ́gẹ́ bí àwọn kan sì máa sọ bí ojú ọ̀nà rélùwé. Kì í ṣe pé nítorí wípé bóyá ọlọ́gbọ́n, onímọ̀, oníòye, ṣùgbọ́n nítorí pé òun fúnra rẹ̀ ó wù láti yàn ọ́, ó wù láti yàn mí, ló sì yàn ọ́ lẹ́ni mímọ́ àti ẹni ọ̀tọ̀. So dáì pé nítorí tí owó àti ọlá àtọ̀rọ̀ tó ní ni, gbọ́ mi, Ọlọ́run ò rí ti ẹ̀rọ, nítorí pé kíni, ta ló ní owó, ta ló ní ọlá, ta ló ní ọrọ̀, ta ló ní ilé, ta ló ní mọ́tò, ta ló ní ohun gbogbo tí ń bẹ nínú ayé àti ní ọ̀run? Ọlọ́run ni. Ta ní fífún ni? Ọlọ́run ni. Tàbá ìfẹ́ sọ nípa wípé ọmọ yẹn àbí ẹsẹ̀ rẹ̀ gùn, ó tún gùn jọ̀nà rélùwé lọ, mo sọ fún mi wípé kò sí bó ṣe lè gùn tó, kò lè gùn tó ti Ọlọ́run. Ọ̀gbọ́n táwọn ìpè Ọlọ́run ni ọba amúnimọ́lé ni, ọba tí kì í lé ni kó tó mú ni. Yẹn pé kò sí bó ṣe fẹ́ mèrè sátó, kò sí bó ṣe lè lọ sọ́nà jíjì tó, kò sí ibi tó fẹ́ sáwọ̀ tó, a lè wípé tọ́lọ̀ bá fẹ́ mú ọ, kò tiẹ̀ ní dìde kó níbi tó wà, kò sì ní mira kó níbi tó wà, yọkàn rọra ṣe báyìí tíọ́kọ́ ó ti mú ọ, ó ti jù ọ sí ibi tó bá fẹ́ jù ọ sí. So mọ́mú lè sọ wípé mo mọ̀yàn, bó ti wù kọ́ mọ̀yàn tó, tí Ọlọ́run ọ̀bá mọ̀mọ́ yọ kúrò nínú wàhálà àti ìdààmú, gbogbo àwọn tó mọ̀ yẹn kò sí nǹkan tí wọ́n lè ṣe. Abálájọ tó sọ wípé kíni, bí Olúwa bá kọ́lé náà, àwọn tí kọ̀ọ̀kan ṣiṣẹ́ lásán, bí Olúwa bá ṣe kí nígbà tí bí Olúwa bá sọ̀lù, olùsọjí lásán láti làwọn tí ń sọ̀lù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọgbọ́n tí bàbá Paul sọ ni, ó ní bí Paul fúrúgbìn tí Apollo ń bomi sí, tó Olúwa bá mú bí sí wa asán ni, nítorí pé kíni, mo fẹ́ Ọlọ́run nìkan ló ní ìbísí lọ́dọ̀. Nítorí túmọ̀ sí wípé kíni, kì í ṣe owó tó ní, kì í ṣe ọgbọ́n ìmọ̀ òye tó ní, kì í ṣe agbára, kì í ṣe pé torí pé ọmọ èèyàn, kì í ṣe torí pé ẹsẹ̀ rẹ̀ gùn, kì í ṣe pé ẹnu rẹ̀ dùn parapara nínú ọ̀rọ̀ sísọ lọ́lọ́run fi yàn lẹ́ni ọ̀tọ̀ àti ẹni mímọ́, ṣùgbọ́n nítorí pé kíni, ó wù láti ṣe ọ ní ẹni ọ̀tọ̀ àti ẹni mímọ́ ni. So ìdí nìyí tó fi gbọ́dọ̀ jẹ́ ni tí ó ń fi gbogbo ara, gbogbo àyè, gbogbo ọkàn rẹ̀ yìn Ọlọ́run. Kì í ṣe pé torí ọ̀pọ̀ gẹ́gẹ́ bí ó ti sọ fún wa ju àwọn kan lọ, no, ọ̀sán ju àwọn kan lọ rárá tọ̀. Àwọn tí wọ́n bẹ nípò kan tí ó dára, tí ó wù wọ́n, ọ̀sán ju wọn lọ, ìsàn ju wọn lọ, kò sẹ́nìkan nínú wa tó sàn ju wọn lọ, a sì pé ju wọn lọ. Kì í ṣe pé àwọn kan wọ́n ṣẹ̀ṣẹ̀ kan tó burú ju ìṣẹ̀ táwa dá lọ. Bóyá ẹni wọn bá wádìí, ó ṣeéṣe kẹ́ pé ẹ̀ṣẹ̀ mi àbẹ́ ẹ̀ṣẹ̀ tiẹ̀ àbẹ́ ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan wa ó burú ju títí wọn lọ, ṣùgbọ́n torí pé Ọlọ́run fúnra rẹ̀ lọ́yàn mi, ló ti ṣe mí ní, ló ti ṣe ọ́ ní ẹni ọ̀tọ̀ àti ẹni mímọ́ fúnra rẹ̀, tí èmi àti ẹ fi wà ní ipò tí a wà lónìí, tí kálukú wa fi lè ṣe tó wù lónìí. So ìdí tó fi jẹ́ pé o gbọ́dọ̀ dá gbogbo àti ìpadà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti dídùn àti àráyà síwájú, nítorí pé ẹ̀yin ni ó tilẹ̀ ti kéré jùlọ nínú gbogbo ènìyàn. Ìyẹn pé tá a bá gbé sórí òṣùwọ̀n, òótọ́ sì ni bí irú ti báyìí mo lè sọ dáadáa nípa ara mi. Bàbá mi ò ní kankan,
kí ni màmá mi náà ní kò sí. ṣùgbọ́n àìdájú pé wọn ò ní kankan lọ́fà tẹ́ fi tí fi lọ sùkúù kì í ṣe pé kó wù wọn kí wọ́n rán mi léwe kì í ṣe pé wọn ò lóye wípé ó yẹ kí n kàwé ṣùgbọ́n nítorí pé kò sí kankan lọ́wọ́ wọn tí wọ́n fi rán mi léwe ni. kì í ṣe pé ó wù wọn kí n mọ̀ dààmú kí n tó rọra ra irinṣẹ́ kì í ṣe pé kó wù wọn káwọn náà kún ó kó kalẹ̀ wípé ọmọ mi ẹ̀yà owó ní lọ ra irinṣẹ́ lọ sí iléeṣẹ́ ńlá tó tóbi jẹ̀rànjẹ̀ràn mọ́ sí wàhálà kankan náà kò sí lọ́wọ́ wọn ni. so mi tí wọ́n fẹ́ sọ fún yín wípé kí ni ibi tí mo ti jáde wá tọ̀nà tí mo mi jáde wá ibi tó kún fún àìní ni ṣùgbọ́n ó wu Ọlọ́run ló sì mú wá síbẹ̀ ló sì mú wá níbi tí mo wà. so nǹkan tó máa sì wípé kí ni kì í ṣe torí wípé bẹ́ẹ̀ ti pè ọ̀pọ̀ níyì àbí ọ̀sán àwọn kan lọ no nítorí pé kí ni ó wu Ọlọ́run ni láti mú ọ láti sọ di ènìyàn mímọ́ àti bẹ́ẹ̀ ti pè ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀. so fún ìdí èyí gbà láti fi gbogbo ara àti gbogbo ọkàn àti gbogbo ayé rẹ̀ àti gbogbo tí bẹnu rẹ̀ fi yin Ọlọ́run lógo. tí ẹ bá ṣe bẹ́ẹ̀ gbogbo ló kéré jùlọ pátápátá gbọ́mi nínú fámìlì wa àti nílé ìyá àti nílé bàbá àti náírà àbátan mo sọ pé èmi lẹ́ni tó kéré jùlọ nítorí pé àwọn yòókù bàbá wọn ní díẹ̀ lọ́wọ́ mọ̀mọ́ wọn ní díẹ̀ lọ́wọ́ èmi ò ní kankan. àwọn yòókù àwọn òbí wọn ní àwọn tí wọ́n lè ṣe kíni wọ́n sì ràn wọ́n lọ́wọ́ ṣùgbọ́n mi èyí ní kankan tó ṣe tán láti ṣe kíni láti ràn mí lọ́wọ́. ṣùgbọ́n ibi tí mo wà lónìí tí ọba sí ti Ọlọ́run ni ilé wa ń bẹ ìyẹn ni pé ìyìnsàn ju wọn lọ ṣùgbọ́n ó wu Ọlọ́run ni. so fún ìdí mo gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn láti mọ fi Ọlọ́run lógo nígbà gbogbo. bẹ́ẹ̀ náà ni ìwọ náà ó ṣeéṣe kẹ́rin pé ìwọ tẹ̀tù ní àwọn èèyàn tí wọ́n sponsor rẹ tí wọ́n ràn lọ́wọ́ tí wọ́n ń tì ọ́ lẹ́yìn ṣùgbọ́n mo fẹ́ kọ́ mọ̀ wípé sórí àwọn tí wọ́n ń tì ọ́ lẹ́yìn tí wọ́n ràn lọ́wọ́ yẹn tí Ọlọ́run ọba wu Ọlọ́run láti yàn láti sọ lẹ́nu mímọ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ gbogbo yẹn ìrànlọ́wọ́ yòówù kó òkun lè máa ṣe fún ọ asán ni ọba já sí èyí tó jẹ́ wípé kí ni o gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn yẹn Ọlọ́run yẹn lógo nítorí àkókò wa. ṣùgbọ́n nítorí tí Olúwa fẹ́ yín àti nítorí tí òun fẹ́ pa ara tí ó ti bú fún àwọn bàbá yín mọ́ ni Olúwa sì fi ọwọ́ agbára mú yín jáde ó sì rà yín padà kúrò ní oko ẹrú kúrò lọ́wọ́ Fáráò ọba Egypt nítorí pé ó fẹ́ mi ó fẹ́ ọ àti wípé ara tó ti bú fún àwọn bàbá ńlá wa láti jí ènìyàn ńlá kó torí pé àwọn kú lójú ọ̀nà rẹ̀ tí wọ́n lọ sọ́ra wọn di ẹni tó múlẹ̀ pẹ̀lú àwọn ẹbọra àwọn ẹ̀mí òkùnkùn ó fẹ́ mú wá sí ìmúṣẹ ló fà tó fi ọwọ́ agbára ńlá rẹ̀ gba èmi àti ẹ kó lọ́wọ́ oko ẹrú ègún èpè májẹ̀mú ran kó lọ́wọ́ gbogbo tí ń ṣe ìmúlẹ̀ àwọn ìran ìṣáájú ọjọ́ tó ti pẹ́ kó lọ gbogbo tí ń ṣe gbogbo ìwà jákujàku àwọn ọ̀tá àwọn ẹnìkan ènìyàn kó lọ gbogbo tí ń ṣe ẹrú ìkónilẹ́rú Sátánì àti gbogbo ìgbìmọ̀ rẹ̀ ló fi rán Jésù wá sí ayé láti wá bà gbogbo tí ń ṣe iṣẹ́ èṣù gbogbo wọn pátápátá ìfẹ́ ńlá ló fèmí àti ẹ lójú fi ọmọ rẹ̀ bíbélì kan sílẹ̀ fẹ́lẹ̀ pé kí ni kó kún fún ìgbàlà rẹ̀ láti tẹ̀lé ẹ sílẹ̀ tó sọ pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò rí yóò sì rí ìgbàlà yóò sì jogun ìyà nípẹ̀kun ìmọ̀ àti ète òkùnkùn Sátánì kò tún ní pàtàkì lórí ayé rẹ̀ mọ́ ìfẹ́ yẹn tó fèmí àti ẹ lọ́fà tó nítorí àti ilẹ̀ àti ìbúrò àlẹ́ tó fẹ́ mú wá sí ìmúṣẹ lọ́fà tó jẹ́ pé kí ni èmi àti ẹ àjọ ń ké ní orúkọ Jésù Kristi àti ìrí gbàlà bẹ́ẹ̀ ni àti ìrí àánú àti ìyọ́nú Ọlọ́run alààyè gbà. so èyí tí tó jẹ́ pé ó ṣe pàtàkì fún wa àti èmi àti ẹ láti dá gbogbo padà sí nítorí pé tó lọ́wọ́ bá gbé èmi àti ẹ kọ́ ra wa padà kó olóko ẹrú ìgbé àti ẹ̀dùnú lónìí àbàsí wà lábẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn Sátánì àtijọ́ bọ̀ kòkó wọn bá sì tún mọ́ fara ní ọmọ àtúmọ̀ kó wa ní ọmọ àtúmọ̀ mú wa sí bó ṣe wù wọn ṣùgbọ́n torí pé kíni Ọlọ́run ṣe èmi àti ẹlẹ́ni ọ̀tọ̀ nípa ìfẹ́ tó fẹ́ wa nípa dídára rẹ̀ sí wa lọ́fà tèmi àti ẹ tá a fi jẹ́ni tó ṣe kíni tó ń yan fàdà lónìí tá à ń jẹ tó wù wá tá à mú tó wù wá tá à ń wọṣọ tó wù wá so fi gbogbo ayọ̀ gbogbo agbára gbogbo ogun tó ní fi yan Ọlọ́run lógo nínú ijó àti orin rẹ̀. nítorí náà kí ìwọ kí ó mọ̀ pé Olúwa Ọlọ́run rẹ òun ni Ọlọ́run kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀ mọ́ Ọlọ́run olótìtọ́ tí ó pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn tí ó fẹ́ gbọ́ dáadáa tí wọ́n sì pa òfin rẹ̀ mọ́ dé ẹgbẹ̀rún ìran. Olúwa Ọlọ́run rẹ òun nìkan ni kò pé méjì olóòótọ́ àti olódodo sì ni Ọlọ́run yẹn ló sì ń tẹnumọ́ fún èmi àti ẹbí pé kí ni jẹ́ olótìtọ́ àti olódodo ló sì tẹnumọ́ fún èmi àti ẹbí pé
jẹ́ olótìtọ́ àti olódodo nínú gbogbo tí o bá ṣe, nípa pípa òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ mọ́, nítorí pé kíni, nípa pípa òfin àti ìlànà rẹ̀ mọ́ yóò túbọ̀ mọ fẹ́ ọ ju bó ṣe fẹ́ ọ lọ, yóò túbọ̀ mọ gbà ọ ju bó ṣe gbà ọ lọ, yóò túbọ̀ mọ gbé ọ̀gá ju bó ṣe gbé ọ̀gá lọ, yóò túbọ̀ sọ̀rọ̀ ní rere ju bó ṣe ṣe ní rere lọ, yóò túbọ̀ gbé ọ̀lẹ́kẹ̀ ju bó ṣe gbé ọ̀lẹ́kẹ̀ lọ, yóò túbọ̀ sọ agbára ọ̀tá ègún èpè májẹ̀mú ọ̀rọ̀ Sátánì àtàní búburú, yóò túbọ̀ sọ wọ́n di asán òfo àti owó àtẹ̀mọ́lẹ̀ àtẹ̀pa níwájú rẹ nígbà gbogbo ju bó ṣe ṣe lọ. ètò túmọ̀ sí wípé nígbà gbogbo lọ́jọ́ gbogbo yóò mọ̀ mọ̀ pọ̀ ní agbára nínú rẹ̀, yóò mọ̀ sọ di àpáta ọ̀tun tó tún lágbára sí nínú rẹ̀, yóò mọ̀ sọ di iná àti àràjò lòrùn nígbà gbogbo nínú rẹ̀, láti mọ̀ lọ lùlú, láti mọ̀ fọ́ tútú, láti mọ̀ kọlù àti láti mọ̀ jórun gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn iṣẹ́ ọ̀tá. ètò túmọ̀ sí wípé láyé títí tí Jésù ìpadà dé kì yóò sẹ́ẹ̀dì kankan tó lè di ọ lọ́wọ́, tí ó lè di mi lọ́wọ́, tí ó lè takò mí láti lè ṣe rere, láti lè gba ire wa, láti mọ orógolo àti láti mọ bu, láti mọ jalábòkù fún nígbà gbogbo. so gbogbo ẹ̀ á rí wípé kí ni o gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn ní Ọlọ́run lógo níwọ̀n ìgbà tí ó jẹ́ wípé kí ni ọmọra rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, tí ó sì jẹ́ wípé kí ni Ọlọ́run fi ìfẹ́ tó ga tó ṣe bí ètò lákàwé tó ṣe fún ẹ tó ṣe ti eré, ó fi yàn ọ́ lẹ́ni ọ̀tọ̀, ó fi yàn ọ́ lẹ́ni ẹni mímọ́ rẹ̀, láì wo bó ṣe jẹ́ bó ṣe tó àti irú ẹni tó jẹ́, láì wo ti ẹ̀ṣẹ̀ àti ìwà gbogbo ọwọ́ rẹ̀, láì wo ti ìrìn rẹ̀ jákujáku ni, láì wo ti gbogbo ọ̀rẹ́nu rẹ̀ tí ò dùn wò, tí ò dùn tí ó yẹ pé kò yọ ọmọdé kókó láti mọ sọ̀rọ̀ jákujáku sáwọn ọmọ ọlọ́mọ lọ. ọgbà ó ṣe lẹ́nu tó ṣe ra padà ní iyebíye tí ò ṣe fo tí ò ṣe di eré tó fún ìdí èyí mọ̀ pé ó ṣe pàtàkì fún ọ láti mọ pa òfin àti àṣà ìpìlẹ̀ rẹ̀ mọ́, láti mọ yìí, nítorí pé kí ni ara àwọn òfin rẹ̀ náà ní wípé kí ni nígbà gbogbo lọ́jọ́ gbogbo nípòkípò tó bá wà níbikíbi tó ti gbé bára rẹ̀ mọ̀ sí kí ni mọ̀ yìí, kí mọ̀ yìí, kẹ́ni kọ̀ọ̀kan wa ká mọ̀ yìí. ìdí ni tátùn fi lọ láti rẹ ogun fi ayọ̀ àti dídùn fi yin Ọlọ́run yẹn, fi ayọ̀ àti dídùn fi gbólúwa yẹn ga nínú orin, nínú àtẹ̀wọ́ rẹ àti nínú ìjó rẹ pátápátá. Olúwa Ọlọ́run mi o, ẹlẹ́dàá mi o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi o, àwímọ̀yẹ̀hùn, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, àmú ìlérí ṣẹ, asọ̀rọ̀ mọ́tàṣe o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ọlọ́run a ò, ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ìwọ lọ́lọ́run òtítọ́ bàbá àgbà, ìwọ lọ́lọ́run òdodo, àwímọ̀yẹ̀hùn, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, Ọlọ́run ìyìn dúró de ọ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ìwọ lọ́lọ́run òtítọ́ o, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé rárá, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ayérayé, ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ Ọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Mo
mo dúpẹ́ pé mo rí àánú gbà o mo dúpẹ́ pé mo rí àánú gbà mo dúpẹ́ pé mo rí àánú gbà o lọ́wọ́ àpáta ayérayé mo rí àánú gbà mo dúpẹ́ mo rí àánú gbà mo dúpẹ́ mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Èmi dúpẹ́ mo rí àánú gbà èmi dúpẹ́ mo rí àánú gbà mo dúpẹ́ mo mọ rírì rẹ o ìwọ àpáta ayérayé. Mo dúpẹ́ mo rí àánú gbà mo dúpẹ́ mo rí àánú gbà mo dúpẹ́ mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Àpáta Ísírẹ́lì ẹ ṣé ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ ìwọ ló ń bá mi ṣe tí mo fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ ṣé ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ ìwọ ló ń bá mi ṣe tí mo fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì mo dúpẹ́ o mo yìn ọ́ ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ ìwọ ló ń bá mi ṣe tí mo fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ ṣé ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ ìwọ ló ń bá mi ṣe tí mo fi dúpẹ́. Ẹ̀mí mi máa ṣe o ẹ̀mí àwọn wòlíì ẹ̀mí mi máa ṣe o ẹ̀mí àwọn wòlíì ìwọ kúkú lágbára wa ẹ̀mí mi máa ṣe ẹ̀mí mi máa ṣe o ẹ̀mí àwọn wòlíì ẹ̀mí mi máa ṣe o ẹ̀mí àwọn wòlíì ìwọ kúkú lágbára wa ẹ̀mí mi máa ṣe. Ẹ̀mí mi máa mo yìn ọ́ o ẹ̀mí àwọn wòlíì ẹ̀mí mi máa mo gbé ọ̀gá o ẹ̀mí àwọn wòlíì ẹ̀mí mi máa mo júbà rẹ o ẹ̀mí àwọn wòlíì ẹ̀mí mi máa mo mọ rírì rẹ ẹ̀mí àwọn wòlíì ìwọ ló gbogbo fọ́lẹ̀ wí ẹ̀mí mi máa ṣe ẹ̀mí mi ẹ ṣé o ẹ̀mí àwọn wòlíì ẹ̀mí mi máa ṣe o ẹ̀mí àwọn wòlíì ìwọ kúkú lágbára mi ẹ̀mí mi máa ṣe ẹ̀mí mi máa mo gbé ọ̀gá fún oore rẹ láyé mi ẹ̀mí mi máa mo júbà rẹ fàtìlẹ́yìn rẹ nígbà gbogbo ẹ̀mí mi máa mo yìn ọ́ o fún gbogbo oore tó ṣe ayé mi ẹ̀mí mi máa mo yìn ọ́ o fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ ìwọ kúkú lágbára mi ẹ̀mí mi máa ṣe ẹ̀mí ṣe o ẹ̀mí àwọn wòlíì ẹ̀mí mi máa ṣe o ẹ̀mí àwọn wòlíì ìwọ kúkú lágbára mi ẹ̀mí mi máa ṣe. Ó ga o ó tóbi ọ̀gá Èdùmàrè gajù ayé lọ ọ̀gá ó tóbi gajù ayé ọ̀gá ó lágbára púpọ̀ ọ̀gá Èdùmàrè gajù ayé lọ ọ̀gá ó tóbi ọ̀gá kò láfiwé ọ̀gá Èdùmàrè gajù ayé lọ ọ̀gá ó tóbi ìyanu lórúkọ rẹ ìyanu lórúkọ rẹ bàbá mi tó ṣe ohun tẹnìkan kò lè ṣe ìyanu lórúkọ rẹ ìyanu ní ìyanu orúkọ rẹ ọba àwọn ọba ìyanu
lórúkọ rẹ̀. Bàbá mi tó ṣeun tẹnìkan kò lè ṣe, ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀ o, ìyanu lórúkọ bàbá mi. Bàbá mi tó ṣeun tẹnìkan kò lè ṣe, ìyanu lórúkọ rẹ̀ tó fayé mi dára ire. Òun ló ṣe bẹ̀bẹ̀ láyé mi o, òun ló fi mí yangàn. Bàbá mi tó ṣeun tó ẹnìkan kò lè ṣe, ìyanu lórúkọ rẹ̀. Tàlà bá máa yìn, tàlà bá máa gbéga o, tàlà bá máa yìn bí kò ṣe Jésù ọba. Tàlà bá yìn, yáni o, yìn o ṣe Jésù. Tàlà bá máa yìn, tàlà bá máa fọpẹ́ fún o, tàlà bá máa yìn bí kò ṣe Jésù ọba o. Tàlà tani o, tani àyà Ọlọ́run tó tóbi ni o, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ni o, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí jíṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run wa tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí jíṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó máa tóbi ni o, Ọlọ́run bàbá ayérayé ni. Ọlọ́run tó tóbi jùlọ ni o, Ọlọ́run tí kò láfiwé ni o. Ọlọ́run tó ga tó pọ̀ níye ni o, Ọlọ́run tí kò láfijọ ni o. Ayé ò gbà bó ṣe tóbi tó, ó lọ fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò tún gbà bó ṣe fẹ̀ tó, ó fàyè ṣàpótí jíṣẹ́ rẹ̀. Ọlọ́run tó tóbi ni o, Ọlọ́run bàbá rere ni o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí jíṣẹ́ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀,
èmi ò mọ̀ èmi ò mọ̀ yé èmi ò mọ̀ ọ̀gángan ibi tí ìgbà ti mọ̀ wá. Èmi ò mọ̀ kóre tó wá ṣe láyé mi èmi ò mọ̀ ọ̀gángan ibi tí ìgbà ti mọ̀ pẹ̀lú wa. Oore rẹ̀ kò láfiwé láyé mi èmi ò mọ̀. Oore rẹ̀ kò lórí ayé mi èmi ò mọ̀. Oore rẹ̀ kò lókà láyé mi èmi ò mọ̀. Mo ronú títí èmi ò mọ̀. Ibo ni kí ti bẹ̀rẹ̀ èmi ò mọ̀. Tètè jíjẹ mímu ni kí n fi bẹ̀rẹ̀ èmi ò mọ̀. Tètè lílọ bíbọ̀ ni kí n fi bẹ̀rẹ̀ èmi ò mọ̀. Tètè di gbàbò tí dàbò bomi èmi ò mọ̀. Tètè sísun jíjí ni kí n sọ ní èmi ò mọ̀. Tètè gbogbo ìrìnàjò tí mo rè èmi ò mọ̀. Tètè títẹ́wọ́ tó gbà mí ní èmi ò mọ̀. Tètàánú tó fi bá mi ṣe ní èmi ò mọ̀. Ọ̀gángan ibi tí ìgbà ti mọ̀ pẹ̀lú wa. Èmi ò mọ̀ èmi ò mọ̀ ọ̀gángan ibi tí ìgbà ti mọ̀ pẹ̀lú wa. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Ó àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Ó àpáta ayérayé. Èmi rí àánú túbọ̀ gbà. Èmi rí àánú rẹpẹtẹ gbà. Èmi rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Àánú tí mo rí gbà ló sọ mí dọmọ. Àánú tí mo rí gbà ló dá mi sí. Àánú tí mo rí gbà ló mú mi yọ̀ lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Ọlọ́run bàbá lọ́lá o. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ láyé mi. Ọlọ́run bàbá jíde. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ o. Ọlọ́run náà ti tàṣe. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run jẹ́ gbogbo. Ó yẹ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá jíjẹ́. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run náà ti tàṣe. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run jẹ́ owó. Ó yẹ jogún bàbá. Ọlọ́run bàbá lọ́lá o. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run bàbá jíde. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ láyé mi.
Ọlọ́run náà ti jáde agbára rẹ̀ pọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ kó mọ̀. Ó yẹ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíjẹ. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run láti ṣàtúnṣe. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi Ọlọ́run ò jẹ́ gbogbo. Ọ̀yẹ́ ló fún bàbá. Ọkàn mi ní Olúwa ògo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yin Olúwa. Ọkàn mi ní Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yin Olúwa. Ọkàn mi yìn Olúwa o, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Yàrá mi lápapọ̀ ẹ̀yin Olúwa pátá. Ọkàn mi yìn Olúwa o, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Yàrá mi lápapọ̀ ẹ̀yin Olúwa. Ìyẹ̀yẹ ilé rẹ̀ o Jésù, ìwọ tó ṣògo ayé mi dàda ìlágbára. Ògo yẹ ilé rẹ̀ o Jésù, ìwọ tó ṣògo ayé mi dàda ìlágbára. Ìyẹ̀yẹ ilé rẹ̀ o Jésù, ìwọ tó ṣògo ayé mi dàda ìlágbára. Ògo yẹ ilé rẹ̀ o Jésù, ìwọ tó ṣògo ayé dàda ìlágbára. Ìyẹ́ ilé rẹ̀ o bàbá mímọ́ o, ìwọ tó ṣògo ayé mi dàda ìríṣẹ́ ṣe. Ògo yẹ ilé rẹ̀ o aláàánú jùlọ, ìwọ tó ṣògo ayé mi dàtẹ̀ pa fún mi ó ṣe. Ìyìn yẹ ilé rẹ̀ o Jésù, ìwọ tó ṣògo ayé mi dàda ìlágbára. Ògo yẹ ilé rẹ̀ o Jésù, ìwọ tó ṣògo ayé mi dàda ìlágbára. Ìyìn yẹ ilé rẹ̀ o atóbi jù, ìwọ tó ṣògo ayé mi dìnnà yóróró. Ògo yẹ ilé rẹ̀ o Jésù, ìwọ tó ṣògo ayé mi dìlọ lúlú fún mi ó ṣe. Ìyìn ilé rẹ̀ o Jésù, ìwọ tó ṣògo ayé mi dàda ìlágbára. Ògo yẹ ilé rẹ̀ o Jésù, ìwọ tó ṣògo ayé mi dàda ìlágbára. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o Ọlọ́run ayọ̀. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Gbogbo ọ̀nà mo dúpẹ́ o, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ o Ọlọ́run ọba rere. Gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá mi. Ní gbogbo ọ̀nà mo gbé ọ̀gá o, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo àtóbi jùlọ. Ní gbogbo ọ̀nà ẹ ṣé Olúwa o, ẹ ṣé o bàbá.
Jehovah, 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 ọba tó gbà wá là ìwọ ló gbé wa ró ìwọ lọba tó tì wá lẹ́yìn agbára rẹ ló ṣe tiwa ọlọ́run òtítọ́ ìwọ làwa ń gbéga ọlọ́run àánú wa ìwọ làwa ń fìyìn fún ọlọ́run àrímọ̀yẹ ìwọ làwa kan sábà sí ọlọ́run ọba àrà ìwọ làwa ń gbéga ìwọ tó fàyè wá dára ire ògo ìyìn ni fún ọ ìwọ tó ṣe bẹbẹ láyé wa ìwọ làwa yìn o Jehovah, oh Jehovah, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọba àwọn ọba ńlá. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ Olúwa. Ayérayé o. Títí láéláé lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lèmi ó mọ yìn ọ́. Títí láéláé lèmi ó mọ gbé ọ̀gá o. Títí láéláé lèmi ó mọ yìn ọ́. Lèmi ó mọ yìn ọ́. Lèmi ó mọ yìn ọ́ nínú àjọ ayé mi. Títí láéláé lọ́pẹ́ mi lọ Ọlọ́run òtítọ́ ọba àwọn ọba ògo lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, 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 lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba gbogbo ayé
àǹgẹ̀ ẹ wólẹ̀ fún ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àlọ́ba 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 ọlọ́ba àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, àǹgẹ̀ wólẹ̀ fún àǹgẹ̀ ẹ wólẹ̀ fún ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àlọ́ba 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé mi fi lè mọ yìn ọ́ nínú òtítọ́ àti ní òdodo nígbà gbogbo ní ọjọ́ gbogbo ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá mo dá gbogbo ògo yọ ká sọ́dọ̀, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ṣé ó yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódìdí. Atóbijù iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ó fi lè mọ fi gbogbo ọjọ́ ayé mi yàn, àìní gbogbo ọjọ́ ayé mi èmi ó lè mọ kọ́ ní ògo ìṣúwọ̀ lọ́wọ́ ara yé nínú òtítọ́ àti nínú òdodo. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, máa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí jẹ́ pé nínú òtítọ́ àti nínú òdodo àìní èmi ó ti mọ yìn ọ́, lèmi ó ti mọ gbé orúkọ rẹ̀ ga, lèmi ó ti mọ fọ pé ìyàtọ̀ kó fún orúkọ rẹ̀. Bàbá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ̀ bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi nínú òtítọ́ àti ní òdodo lèmi ó ti mọ fi ayọ̀ àti dídùn fi ẹ̀mí ìmoore hàn sí ìwọ Ọlọ́run alààyè níwájú gbogbo ènìyàn àti níbikíbi tí mo bá dé láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi níbi tí mo bá dé ayọ̀ àti dídùn nínú òtítọ́ àti nínú òdodo lèmi ó fi mọ yin orúkọ lógo, lèmi ó fi mọ gbé orúkọ rẹ̀ ga, àní mi ó fi mọ fún pàtì àdúgbò fún èmi ó fi sọ nípa títò bèrè, àní fún gbogbo ènìyàn, àní pátápátá débi gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nínú òtítọ́ àti nínú òdodo ní gbogbo ọjọ́ ayé mi kò ní sú mi, kò ní rẹ̀ mí láti mọ kọ ní ògo orin sí Ọlọ́run ara rẹ̀, láti mọ jẹ́ kó jí mọ̀ fún gbogbo ayé pé àní ìwọ nìkan ní ògo àtìyẹn yẹ fún. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ayé bàbá gbé wọ̀ mí lójijì. Èyí tẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi àní kò ní sú mi, kò ní rẹ̀ mí nígbà gbogbo, àní láti mọ kọ́ ní ògo orin yan pẹ́ sí wọn láì nínú òtítọ́ àti òdodo, láti mọ jẹ́ kó jí mọ̀ fún gbogbo ayé wípé àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run, ẹni tó yẹ láti mọ yìn, ẹni tó yẹ láti mọ gbéga, ẹni tó yẹ láti mọ fọpẹ́ àṣìgbè fún, ẹni tó yẹ láti mọ júbà
àdúrà nígbà gbogbo olúwa àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àtòbìṣù kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbówó mi lódìdí èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbówó mi lódìdí èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówó mi lódìdí èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówó mi lódìdí agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù káwọ́ méjèèjì sókè bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí jẹ́ pé gbogbo ọjọ́ ayé mi àní èmi ò mọ̀ gba ìmísí ọ̀tun tuntun ní ojoojúmọ́ láti mọ kọrin ògo rìn sí wọn Ọlọ́run aláyé láti mọ sọ nípa títóbi rẹ̀ káàkiri gun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi ní orúkọ Jésù Kristi ní orúkọ Jésù Kristi bàbá iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún sẹ́ ọ̀yà gbé wọ̀ mí lédìdí ayérayé iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún ọ̀yà gbé wọ̀ mí lédìdí ìjọ ìpín nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́ àyè bí gbogbo kí n lè wà àyè ní ọmọ gbàgbára ọgbọ́n ìmọ̀ àti àmì sí ọ̀tún tuntun àyè láti mọ kọ́ orí ògo orin orí ọpẹ́ tuntun sí wọn Ọlọ́run aláyé láti mọ gbòòrò ọ̀rẹ́ ga bàbá kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ Olúwa kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ Olúwa kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ iná mi mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí iná mi mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè gbé wọ̀ mí lódìdí iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè gbé wọ̀ mí lódìdí láti Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe èyí tí mo fi mọ gba ìmísí ọgbọ́n ìmọ̀ àti agbára ọ̀tun àyè láti mọ kọ́ orí ògo rìn orí ọpẹ́ tí wọn lọ́wọ́ àlàyé ní tòótọ́ àti ní òdodo níbikíbi ó kọ̀ òkè ní ejìlá ayé bàbá láti mọ fi tóbi rẹ̀ kàn bàbá kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ Olúwa kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù káwọ́ méjèèjì sókè bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tó jẹ́ pé nípasẹ̀ orin ọpẹ́ mi orin ògo mi sí Ọlọ́run aláyé nínú òtítọ́ àti ní òdodo gbogbo tí ń jẹ́ ogun àti ègún ayé mi pátá àtẹ̀pàtẹ àtẹ̀gbẹ́ àtẹ̀lò lórí ni wọ́n mọ̀ jẹ́ fún mi ní àtẹlẹsẹ̀ mi ju ti àtẹ̀yìnwá lọ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbéwò mi lódìdí ayérayé iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbéwò mi lódìdí atóbijù iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbéwò mi lódìdí ìjọ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo àìnípasẹ̀ orin orí ọpẹ́ mi orin ògo mi sí Ọlọ́run aláyé nínú òtítọ́ àti ní òdodo ògo yóò sì bàjẹ́ tirẹ̀ èmi ó sì bàjẹ́ agbára tó dára nínú rẹ̀ tọ́bẹ̀ níbi wípé kí ni iná àti àrá àìnímọ̀jẹ́ fún gbogbo jíjẹ́ ogun ègún àti ìgbà tí bọ́lá gbogbo jẹ́ pé àtẹ̀pàtẹ àtẹ̀gbẹ́ ní ìsìmọ̀tẹ̀ gbogbo wọn pa gbogbo jíjẹ́ ègún ègbà tí má jẹ́ mú rẹ ní gbogbo ọ̀nà mi Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ Olúwa kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ Olúwa kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù káwọ́ méjèèjì sókè bàbá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ìjọ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo àníṣe pẹ̀lú ìyìn àti ayọ̀ àti ijó nínú òtítọ́ àti ní òdodo èmi ò fi mọ lé wọn bá èmi ò sì mọ kọlù wọn èmi ò sì mọ gba gbogbo tí ń ṣe tó mi padà èmi ò sì mọ lékè sáà nípa gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé orí èmi ọmọ jẹ́ mi ò kì í sùn ní jẹ́rù mọ́ àdúrà rẹ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ayérayé bàbá iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí iná mi mímọ́ àti agbára mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí ìjọ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú agbára nínú òtítọ́ àti òdodo nípasẹ̀ orin yìí orin ọpẹ́ mi sí Ọlọ́run aláyé èmi ò mọ lé wọn bá èmi ò mọ kọlù wọn èmi ò sì mọ gbàgbọ́ tí ń ṣe tó àti pé ń padà ní gbogbo ọ̀nà níbikíbi yóò kùnrin dé orí àlè mi ò mọ jẹ́ àlè mi ò sì mọ lékèsà èmi ò ní jẹ́ òbẹ́lẹ̀ mi ò ní wáyé láláì nípa agbára tí a ṣe Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àtòbí kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ iná mi mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí iná mi mímọ́ àti agbára mo bèrè fún wa gbé wọ̀ mí lódìdí iná mi mímọ́ àti agbára mo bèrè fún ayé rẹ̀ bá gbé wọ̀ mí sẹ́yìn agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù káwọ́ méjèèjì sókè bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ìjọ ẹgbẹ́ pẹ̀lú ayọ̀ àti dúdúdú àti orin ọpẹ́ àti orin ìdùnnú ijó ọpẹ́ ijó ayọ̀ àti ijó ògo lèmi ò fi mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dá ìṣọkùnrin náà kún dasílẹ̀ níbikíbi tí wọ́n bá tún ní gbogbo tí wọ́n máa ṣe ìkórè àyè tó kún fún ògo ọlá àti ọ̀rẹ́jẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́dọ̀ gba àwọn ènìyàn ó sì mọ jàǹfà nínú rẹ̀ ìtayé tí wọ́n ló sì mọ gba yípadà rere ìtayé ló sì mọ kún fún ògo àti ìnógo rẹ̀ àdúrà rẹ̀ dà
ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run ayẹyẹ bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run alágbára jùlọ ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti dídùn àní pẹ̀lú ijó pẹ̀lú ọpẹ́ pẹ̀lú ìyìn àní ní lọ́pọ̀lọpọ̀ ní àníyàn ló tó lògbò jùlọ lèmi ó ti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tí ò dákọ̀ ètò ẹ̀bẹ́ tó lójú wọn. Ìjẹ́ pé àní tó àníṣe pàdé àkókò sílẹ̀ tó bẹ̀ tí kò ní sẹ́ láti gbà yọ̀ mọ̀ tí ní mọ̀ kó bàbá akúnfúnlẹ̀ mi àtàgbára rẹ̀ sẹ̀ òyà akúnfúnlẹ̀ mi àtàgbára rẹ̀. Ìjẹ́ pé nípa ìyìn àti ọpẹ́ mi àti orin ijó ọpẹ́ àti ijó ògo mi níwájú Ọlọ́run aláyé èmi ọmọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní ní àìtúndà ìṣọ̀kan ẹ̀kọ́ sẹ̀ tó bẹ̀ tí kò ní sẹ́ láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn wọ́n sì túnmọ̀ jàǹfà nínú rẹ̀ ayé tí wọ́n náà yóò túnmọ̀ kún fún ògbà sí lóògùn rẹ̀ àti ìgbàlá rẹ̀ bàbá kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ Olúwa kún fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ̀ ìdẹ́ mi àtàgbẹ́ mo fara gbé wọ̀ mí ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta bí ilẹ̀ ọjọ́ ni ṣe mọ́ ọ̀yà gbogbo tí ń ṣe eré ayé mi lẹ́yìn ìyìn orí ọpẹ́ mi àti ìyìn mi níwájú Ọlọ́run alààyè mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o ìwọ ọjọ́ òní ìwọ ọ̀sẹ̀ yìí ọ̀yà kò bẹ̀rẹ̀ tí kó gbogbo tí ń ṣe tó àti pín àti rèmílèmí lọ́wọ́ báyìí àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi lẹ́yìn ìyìn mi àti ọpẹ́ mi àti ijó mi níwájú Ọlọ́run alààyè ní òwúrọ̀ yìí ọ̀yà gbọ́ ọ̀rọ̀ Olúwa ìwọ ọjọ́ tó ní ìwọ ọ̀sẹ̀ yìí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi rere mi àti ìgbéga mi níwà lọ́wọ́ rẹ ọ̀yà bẹ̀rẹ̀ sí yọ̀dá rẹ fún mi ọ̀yà bẹ̀rẹ̀ sí kún wọlé mi lọ́wọ́ ọ̀yà bẹ̀rẹ̀ sí yọ̀dá rẹ fún mi ọ̀yà bẹ̀rẹ̀ sí kún wọlé mi lọ́wọ́ àṣẹ ní òkú ìṣàbà ní orúkọ Jésù Kristi nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè ní ẹrù mi nígbà gbogbo gbogbo àyè tó pè mí ti yan Ọlọ́run lógo mo ti jó mo ti gbé orúkọ rẹ̀ ní òwúrọ̀ ọ̀yà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi tó wà nínú rẹ ìwọ ọjọ́ tuntun ní ìwọ ọ̀sẹ̀ ọ̀yà yọ̀ǹda gbogbo ẹ̀fún láì kọ́ yọkan ọ̀yà yọ̀ǹda gbogbo ẹ̀fún láì kọ́ yọkan ọ̀yà yọ̀ǹda gbogbo ẹ̀fún láì kọ́ yọkan àní ní orúkọ Jésù pátá ọ̀yà gbogbo ẹ̀pátá ọ̀yà yọ̀ǹda ẹ̀fún láì kọ́ yọkan ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù Kristi orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ wa látìlẹ́yìn fún mi mo yọ̀ fún yín nítorí wípé kí ni àní ògùn Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí búyọ ní ayé yín ò tó mọ ogun àti ìdààmú àti ìnira mọ́ nítorí pé àkókò tó fún yín láti jíṣẹ́ mi fún mi ọ̀yà ẹ̀bẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi báyìí àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ẹgbọ́n gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ wá látìlẹ́yìn fún mi láti sọ mi di láti gbígbòrò fún rere àti láti mọ mi fọ nínú ògo tó ga tóbi jùlọ àti láti mọ ṣe mi ní orí ìta ẹgbẹ́ ìdíkòrò ìdáwàlẹ̀ mọ̀ pé ọmọ ìgbà sínú ojoojúmọ́ ó àìníwọ̀ yọ fún yóò torí pé ogun jíjà sí dàmú ayé yóò pátápátá bẹ́ẹ̀ ni mo sì súrò fún ẹ̀wẹ́ ẹ̀ túbọ̀ gbìnlẹ̀ túbọ̀ gbòòrò ṣe ẹ̀ túbọ̀ tayọ sí ní gbogbo rẹ̀ nípa agbára àti àṣọ náà wà láàyè èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi ọ̀yà àkókò tó ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣà rẹ̀ mú fún mi àkókò tó ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣà rẹ̀ mú fún mi àyẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣà rẹ̀ mú fún mi nípa agbára àti àṣọ náà wà láàyè ní orúkọ Jésù Kristi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta a ti kọ́ wípé ilẹ̀ gbígbẹ làwọn ọlọ́tẹ̀ ń gbé ọ̀yà gbogbo ẹ̀yin anilára ayé mi afúngunjẹ ayé mi ayọ̀lẹ́nu ayé mi gbogbo ẹ̀yin tẹ́ ẹ ló tẹ́ sọ pé kò síbi tí gbégbà èmi ò ní rògbò láyé àti gbogbo agbára yín ọ̀yà ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ kẹ́sì lọ ṣègbè síbẹ̀ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu anílára afúngunjẹ ayé mi gbogbo ẹ̀ tẹ́ pẹ́ ní ìka ènìyàn ọ̀tá àyìnbí èyí tẹ́ dákú àyíjọ tẹ́ gbímọ̀ pọ̀ àyìn tẹ́ sọ wípé kò síbi tí gbégbé báyìí pé ẹ̀yin nira ní ọmọ tètè ẹ̀yin ọmọ fògùn jà ní ẹ̀yin jẹ́ kí rógò láyé nítorí pé tí Olúwa ní ògo àti ẹ̀yìn wọ́n àpá sí fìdí rẹ̀ múlẹ̀ wípé àní ilẹ̀ gbígbẹ́ ní àwọn ọlọ́tẹ̀ gbé ọ̀yà àti ẹ̀yin o àti gbogbo agbára yín wọ́n rà àṣẹ sínú ayé yín ẹ kọjá lọ sínú ilẹ̀ gbígbẹ́ yìí àní ọ̀rọ̀ àṣẹ lélẹ́ yìí o àti ẹ̀yà ti gbogbo ẹ kọjá lọ sí ilẹ̀ gbígbẹ́ ọ̀yà ẹ lọ ṣòfò dànù àyìn tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ wípé ilẹ̀ gbígbẹ́ ní àwọn ọlọ́tẹ̀ gbé àti ẹ̀yà ti gbogbo agbára yín àní ẹ kọjá lọ sí ilẹ̀ gbígbẹ́ báyìí ọ̀yà ẹ lọ ṣòfò dànù àní ẹ lọ rún dànù ẹ lọ parun dànù báyìí àní gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ìka ìní àtẹnudí àti gbogbo yẹn àní láti fọ́n fógun tàbí láti mọ yẹ́mi láti mọ ní ayé mi lára àní ilẹ̀ gbígbẹ́ la kọ́ wípé lọ́tẹ̀ gbé nítorí pé torí wà ní ògo àti ìyẹn ọ̀yà àní ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ́ àní kẹ́ ẹ̀ sì rún dànù ọ̀yà kẹ́ ẹ̀ ṣòfò dànù nípa agbára àti àṣọ náà wà láyé. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àṣepẹ́ ètò tó ti ṣe ní ayé mi ní ọjọ́ tuntun ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù ní orúkọ Jésù
ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ fún àṣepé ayọ̀ rere tó tún ṣe ní ayé mi lọ́jọ́ tòní, fún gbogbo ara rẹ tó tún fayé mi dá lọ́jọ́ tòní. Ògo ni fún orúkọ rẹ bàbá, títí ayé lèmi ọmọ yẹn lèmi ọmọ gbé orúkọ rẹ ga. Mo ṣe kábíyèsí Ọlọ́run ayérayé, ìyìn ògo ọlá àti ọpẹ́ ni fún orúkọ rẹ. Ọ̀yá síwájú àti ọlọ́sọ̀rọ̀ jẹ́rìí agbára bó ti jẹ́rìí agbára rẹ, ìyìn ẹ̀mí mímọ́ agbára àti àṣejọba láti mọ̀ sọ̀rọ̀ ẹgbẹ́ sọ̀kalẹ̀ kí ògo yóò sì mọ̀ jẹ́ tìrẹ pátápátá ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ. Ọba ayérayé, kí lérò ká gbogbo ayé atóbi jù ó lọ́lá orúkọ rẹ. Ẹ̀rù jẹ̀jẹ̀ o bàbá mi àtọlọ́run mi, ìwọ tó ní àtògo, fún mi nírànwọ́ rẹ. Ọlọ́run gbogbo ògo, kí lérò ká gbogbo ayé, bẹ́ẹ̀ wọ́n ló yẹ láti máa yìn ó lọ́lá orúkọ rẹ. Oore ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́, ó ṣúre fún wa, ó bùkún wa, ó gbé wa ró láti àkókò ìlọ abẹ tí Tinubu bọ́ nògo, inú ẹ̀rẹ́rẹ́ bọ́ sínú ẹ̀rẹ́rẹ́, ayé wa bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga, láyé a kò ní wálẹ̀ mọ́, a ó sì mọ̀ lékèsà. Gbogbo àwọn olóore ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀run ṣe rere ṣí fún wa pátápátá, wọ́n sì bẹ̀rẹ̀ sí rí tiwa láti sin lọ. Ayé wọn ò ní mọ ogun àti àti wàhálà mọ́, bẹ́ẹ̀ ni orí kò yé padà. Oore ọ̀fẹ́ tí bàbá fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.